aláṣẹ inú Ògbóni lónìí. Kábíyèsí o. Torí bẹ́ẹ̀ ṣe di aláṣẹ nínú Ògbóni lónìí. A kì í ṣògbóni tálíkà. Àfẹ́ni tó bá ẹ̀tọ́ Ògbóni tó bá ti tálíkà àwọn anìkọ́ lọ́wọ́ iṣẹ́ ọwọ́ ẹ̀rù. Ọkùnrin kò yẹ wò kò ṣèké o. Ó sick gbogbo èèyàn ló bó ti kú. Ó sọ̀kan lọ́jọ́ tó bá ti jẹ́ pé kì í ṣe ìyá lòun sì olóhùn á kú. Ọlọ́dẹ gbé dìde ó dẹ̀ ẹ̀yìn gbàyìn báyìí ó tó ra Highlander ó ti wẹ̀ fún mi. Ẹ kàrà mọ́ ẹ dó. Nǹkan tó nílé ò lè ṣe o. Onílé ṣe mí lóore o. Ó yá ṣe mí lóore o, mi ò lè pa mọ́ra. Nǹkan tí ẹ̀ ń ṣe lénìí ká má rò pé bóyá ẹ má jẹ́ àkà sí eré o. Ẹ má jẹ́ àkà sí eré. Ṣé ẹ rí ẹ̀yin ọmọ bàbá owó tẹ ẹ ná ìyá mi Ajíbọ́lá ẹ̀ dán dẹ̀bẹ̀dẹ̀ àgbà ọlọ́yọ̀ bẹ́ẹ̀ Pamọ́lẹ̀. á pèsè fún yín dáadáa. Ẹ náà nádàánú kò síbi tí ẹ bá dé ẹ ní ṣí mọ́tò wọ̀ tí kankan máa ṣe bá sọ pé ọmọ aṣojú ọba Ògbóni Ondo State ni mí ẹ ṣáà jẹ́ kí nọ́mbà bàbá yín wà lọ́wọ́ yín ẹ jẹ́ kí nọ́mbà mi wà lọ́wọ́ yín ẹni wí àtẹ́bá dé tó o bá ti jalè o tó hàn borí èèyàn lọ́wọ́ ẹ̀ tó hàn pé gbígbó èèyàn lọ́wọ́ tó hàn bẹ́ẹ̀ jẹ èèyàn lọ́wọ́ ẹ̀ tó bá tí nǹkan kan bá ń ṣẹlẹ̀ sí tó bá sọ pé ọmọ aṣojú ọba Ògbóni Ondo State nìyẹn èlòlú oníkódà kó o má dùn bẹ̀ mi ìdẹ̀ mọ bí tí wọ́n ti lè dárúkọ mi ní Nàìjíríà kan máa mọ̀ mí ṣá mi tí ì mọ̀ bẹ̀ outside Nàìjíríà adúpẹ́ lọ́wọ́lọ́wọ́ pé aṣáwó kọjá díẹ̀ sókè mi tí ì mọ̀ bí bẹ́ẹ̀ wọ́n ti máa dárúkọ pé ààrẹ Ìjòyè l'Ondo State tó gbóni òun àfẹn tó bá ṣe ìjọ Ògbóni lé ní o àbí inú ọ̀sẹ̀ tó kọjá tí o tí ì jáde náà ti lè dárúkọ mi kò sínú ẹgbẹ́ Ògbóni tẹ́ ti lè dárúkọ mi pé ààrẹ Ìjòyè l'Ondo State ní ìtì ìmọ̀ o ìgbà tí bàbá sọ̀rọ̀ lẹ́kan pé ìgèdè. Sọ̀rọ̀ ẹnu rẹ ayé òní mú ọ sí ayé èlé o. Sọ̀rọ̀ ẹnu rẹ ayé òní mú ọ sí múnimúni kì í mọ̀ ṣá. Sọ̀rọ̀ ẹnu rẹ ayé òní mú ẹ sí. Ààrẹ o àti hùn. Kábíyèsí. Àti mú àti ẹ̀. Kábíyèsí. Mo dẹ̀ rí pé téèyàn bá dẹ̀ ti ń ṣe ayé àdè máa polówó ẹ̀ sí rere. Last year mo wà lé náà kọ̀wé sí mi tán fún mi láwọ́ òdì l'Ondo State.